Mọ́tàsù ọmọ Ògúnlájà. Dáúdà afúnni mọ́ wò bẹ́ẹ̀ ni mo ń kí lọ́wọ́. Bí yọ lọ́wọ́ tí fọwọ́ sàánú o. Àbọ̀ rẹ ló ní mọ́ kí ọ. Olúwa fún mi láyọ̀ bí lọ́wọ́ mi délé iṣẹ́ mi. Ó ní dákun wá báńkì àfẹ́gbọ́n mi. Ó ní torí oore tó ṣe nínú ayé mi ò kéré. Ó ní Dáúdà alálàtìlẹ́yìn mi. Ó ní láti gbà tọkọ mi ti ṣaláìsí. Àti gbà tọkọ mi ti kú òun ní Dáúdà ẹ̀gbọ́n mi tí ń dúró tèmi àtàwọn ọmọ tọkọ fi sílẹ̀ lọ. Ó ní wọ́n mọ̀ nájúmọ́ bí ọkọ̀ tàánú o. Kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ọmọ ìyá mi. Kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ọmọ ìyá mi Dáúdà ọmọ Ògúnlájà. Ọlọ́run lè jìkà tí ọjà sọ ọ̀bọ̀ o. Dáúdà ní kí tí bẹ̀ lẹ́yìn ọgbà mi. Ó ní mọ́ kí ọ Dáúdà ọmọ Ògúnlájà ọmọ Látàwà ọmọ Sàgámù ọmọ gbogbo ẹbọrẹ mẹ́rùmọ́lẹ̀ tí kì í jọ gẹ̀dẹ̀ àgbàgbà. Ó ní mọ́ kí ọ. Olúwa fún mi láyọ̀ ní ìmọ̀kẹ́ gbóhùn. Ó ní mọ́ kí àfẹ́ gbóhùn. Ọlá akọni ni ó. Ó ní mọ́ dúpẹ́ òwe. Ó ní mọ́ dúpẹ́ pé ogun ó ní bí mo lẹ́gbẹ̀rún àwọn láti fi lè dúpẹ́. Ó ní bí gbogbo wọn orí mi ṣe kìkì dápẹ́ o. Kò ṣe dúpẹ́ òwe rẹ̀ Dáúdà wo bí ọmọ Ògúnlájà. Ó ní bí bàbá bá kú bàbá ní kú. Ó ní Dáúdà dúró tì mí gẹ́gẹ́ bí bàbá. Ó dúró tì mí gẹ́gẹ́ bí ọkọ ẹ̀gbọ́n bí irú rẹ̀ sàn wọ́n nílé ayé. Ẹ̀gbọ́n bí irú rẹ̀ ò sí nílé ayé. Ó ní kí ọ̀pọ̀ mọ̀ tẹ́lẹ̀ yí pẹ́pẹ́pẹ́ nínú owó. Ó ní kí ọ̀pọ̀ mọ̀ tẹ́lẹ̀ yí pẹ́pẹ́pẹ́ nínú ọ̀làtà ìtètè níkú balẹ̀ wọ̀rọ̀. Ọmọ Sàgámù, ọmọ Látàwà, wọ́n mọ Àtàwà Mọ́tàsù. Ọmọ Òtúnyẹlé ẹlẹ́yẹ níbi agbẹ́rẹ́ yẹta òrókò. Àwa roko tó ẹ̀yẹ sí ti lọ́lé bàbá yẹn lukú mẹ́dẹ́mẹ́dẹ́ ara ráyè. Àbí yóò má sá lè gẹ́gẹ́ bí ẹni òró bí ìrìn ọkọ̀ ọdún ọkùnrin dùn mọ́ ní ìpọ́nmọ́ tẹ̀lé yí pẹ́ẹ́pẹ́pẹ́.